ẹ sàmì dáadáa. Àmín. Lórúkọ Jésù ẹ ní jẹ̀bi. Àmín. Ọjọ́ ayọ̀ ẹni kọ̀ọ̀kan yóò dé. Àmín. Ògo Ọlọ́run yóò fara hàn. Àmín. Ògo ní Ọlọ́run lókè ọ̀run. Hallelujah. Ṣé eléwo lọ́kọ ni? Àwọn olórí wa ló lè rántí. Àwọn ló lè rántí. Òun náà máa kọrin dáadáa. Gbogbo àwọn ọmọ iléèwé ní aláìkiri. Ẹ máa dákọ rẹ̀ rántí. Olórí lọ́kọ rẹ̀ obìnrin. Kéṣe Tọ́pẹ́ Àlàbí ẹsẹ̀ ó bàbá. Ó ní ẹ máa gbọ́ nígbà orí kan. Ó ní kùnàdá. Ó ní èèyàn lè fún yàn ayọ̀ kó ṣe kéde ní. Kọ́pẹ́. Hallelujah. Ó ní èèyàn ẹlẹ́dàá kò lè fún yàn ní ayọ̀ kó ṣe kéde ní. Ó ní Ọlọ́run ló lè mú ní láyọ̀. Ènìyàn lè mú ní láyọ̀ kó pẹ́. Mo fẹ́ kí ní àkóró lọ́wọ́ ní bàbá Ọlọ́run nìkan. Ọlọ́run lọ́la ayọ̀ lọ́dọ̀. Ó nìkan ní máa fún yàn ní ayọ̀ tí máa ṣe kéde ní. Tí máa pẹ́. Hallelujah. Sẹ́ńdẹ̀ pẹ̀lú mi. Ẹ lọ gbẹ́ká. Ọlọ́run ló sọ fún yàn ní ayọ̀ tí máa pẹ́. Èèyàn ò lè fún yàn ní ayọ̀ tí ó ṣe kéde ní. Tí ó pẹ́. Ọba pẹ́ títí akọ́nà ló ṣe kéde ní. Yóò pè bàbá ẹ wá wò ó ẹ̀jẹ̀ náà bàbá yìí lọ. Gbogbo àwọn tó ní pẹ̀lú ọba tí wọ́n lọ fi agbára wá ọmọ ẹ lọ gbogbo ọmọ lóye lọ́jọ́ alẹ́. Kí mo ní wéé ṣe? Bọ́bá wá ṣẹlẹ̀ náà àdúgbò láwọn àpapẹ̀ mo lélẹ̀ tí wá wá o. Alọ́wọ́ àṣẹ léyìí o. Ta ló ṣe léyìí o? Ohun tó sì lọ gbà kò ní sọ fún wa pé ntọ́sẹ̀lẹ̀ tí n tó gbà ẹ̀ tó fi ṣẹlẹ̀ o lélẹ̀ hallelujah. Ẹ wo àwọn tí wọ́n máa fi agbára wá owó hallelujah o. Owó wò lè ṣe kí kò lè bẹ́ẹ̀ kò lè dalẹ̀ ẹ máa ṣàtúpalẹ̀ rẹ̀ ẹ wo orú ẹ̀ dáadáa ẹ gbọ́dọ̀ tí mo bá yín sọ ebi kọ́ mọ̀ ń sọ̀rọ̀ Ọlọ́run ní ń sọ̀rọ̀ ẹ wo àwọn tí wọ́n fi agbára wá owó ọjọ́ mélòó ni wọ́n máa ń lò lẹ́yìn ìgbà tí wọ́n bá ti wá owó rí ó di mélòó ẹ bá dín mẹ́mọ́. Ẹ wo àwọn tí wọ́n ṣe àwúre sí ẹnu iṣẹ́ hallelujah. Ẹ wo iṣẹ́ yìí tó bá dìde fún bí òkè kí ni ó ṣe yóò tó padà wá lẹ́lẹ́ níparí. Ẹ wo àwọn tí máa ń ṣàkóso sínú ìjọ praise the Lord. Ó ti tó bí mẹ́ta tó sọ pé báyìí. Ẹlẹ́kẹ̀rin. Ẹ wo àwọn oníwàásù tí máa ń ṣe àwúre sínú ìjọ kíjọ lè kún kíjọ lè dàgbà. Èèyàn ò lè fún yàn láyọ̀ tí ó fi pẹ́. Ọlọ́run nìkan ní máa fún yàn láyọ̀ tí máa fi pẹ́. Arákùnrin mo ní ó gbé odidi ọmọ tó ilé òdi ẹ̀dìnà. Odidi ọ̀dọ́ ló gbé ọkọ ìyàwó. Tẹ́ ń fọ́ gbóngbó nù mí sàn. Màmá bàbá ṣé èèyàn wà láwọn eléyìí àbọ̀ mi sùn ní yọ mi sùn. Ẹ sàmì dáadáa. Iṣẹ́ Jésù ò ní já sásán lórí ayé yìí. Ẹ sàmì dáadáa. Báwo ni àwọn aṣọ yìí? Kí la bẹ́ iṣẹ́ Jésù pè lórí ayé wọn? Ọjà sàn àbí ọjà sàn? Ọjà sóko. Bàbá Jésù olùgbàlà. Ó gbìyànjú títí kí kúlíọ̀sì ọba ṣe kékeré. Kọ́mọ́dọ̀ bẹ́ẹ̀ pé nínú Jésù òdòkí ẹ nínú ẹnikẹ́ni kó ṣe kékeré. Ọyọ̀ mi ìgbé. Ó tún ní bàbá àwọn tó fi lé mi lọ́wọ́. Ó ní bàbá dàpọ̀. Ó ní méjì kẹ́lẹ́kẹ́lẹ́ ọ̀dọ́ mi ìgbénu wọn. Ó ní kò sí ìṣe ọ̀dọ́ mi ìgbénu wọn. Ó ní àyàfi ọmọ ìgbénu. Ọlọ́run ti ṣe ní àyàfi. Ẹ sàmì dáadáa. Ìwà ayé yìí kò ní sí àyàfi ọmọ ìgbénu. Ẹ sàmì dáadáa. Lórúkọ Jésù ìgbàlà ní ti àyàfi. Ẹnu Jésù ló ti jáde. Ó ní bàbá nínú àgbà lọ. Ó ní kò sẹ́yìn tí ọ̀dọ́ mi ìgbé nínú wọn. Ó ní àyàfi ọmọ ìgbé nìkan. Àwọn wá ní àwọn ọmọ ìgbé nìkan. Yẹn ni pé àwọn tí kú Jésù jẹ́ ṣe àsán lórí ayé wọn. Bàbá gbìyànjú takuntakun. Ọgbàdùà. Mo tẹ̀lé bàbá Jésù gbàlà.
wọ́n ní ibi títí gbàdúrà kí láti yóò tó ṣe kéde kó tó fi gbà wọ́n ní láti gbàdúrà wọ́n ní ògùn táwọn kí ṣe kéde nígbà olúwa jẹ́ kí a gbọ́dọ̀ ojú kúrò lórí o kí ṣe ṣe tiẹ̀ nìkan ní ṣe bí ti ṣe tiẹ̀ ní ṣe fi tábí kí ṣe ti dúdá sí aleluya tí a gbọ́dọ̀ láyé nígbà tí òní lórí ọ̀fẹ́ láti ṣe kéde ní agbẹ̀rún kò lẹ́nu ó ṣiṣẹ́ takuntakun àmọ́ àyàfi ọ̀bọ lórí ìtàní ó ṣiṣẹ́ takuntakun orúkọ Jésù olùgbàlà agbára ẹ̀mí mímọ́ yóò ṣiṣẹ́ ní ayé yìí. Ikú Jésù kò ní jẹ́ sí lásán lórí ayé gbogbo wa. Ó ní kò ní jẹ́ lásán lórí ayé wa. Ẹ̀yin màmá, ẹ̀yin bàbá, ìyá múra tí mo ní ká ṣe rí. Ká múra Jésù ò gbọdọ̀ sọnù wa lọ́wọ́. Gbogbo àwọn àdúrà ẹ̀kọ́ tá à ń kọ́ yìí. Gbogbo àwọn àdúrà tá à ń dá yìí. Gbogbo àwọn àdúrà ẹ̀kọ́ tá à ń kọ́ yìí. Àwọn àdúrà tá à ń dá yìí. Orúkọ Jésù kò ní lọ lásán lórí ayé wa. Ẹ jẹ́ kí mo ní ká ṣe kàmọ́ra bí Jésù ti takuntakun tó lórí Júdásì ẹ̀mí tí mẹ́nu rẹ̀ kò jẹ́ ó ṣe dédé rí. Ojú yí padà. Wọ́n fẹ́ káwọn ẹsẹ̀ bíbélì kan. Ẹsẹ̀ bíbélì kan àwọn ìgbàlù yìí lórí àkókò wa. Ẹ tó ní òwe jù á náà. Lọ́nà orí kẹtàlá, ẹ bá bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ ọ̀kànlélógún. Ẹ rí pé àwọn ọmọ lẹ́yìn Jésù, àwọn náà gbìyànjú títí láti ọmọ yọ bèbè ọba mú. Lọ́nà orí kẹtàlá, ẹ bá bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 21, ẹ bá mú wọ́n sálẹ̀. Ní nǹkan wọ̀nyí tán. Ọkàn rẹ̀ dàrú nínú rẹ̀. Praise the Lord. Hallelujah. Tani sọ̀rọ̀ ni? Jésù ọ̀ya. Ọkàn rẹ̀ dàrú nínú rẹ̀. Ọkàn rẹ̀ dàrú nínú rẹ̀. Ó sì jẹ́rìí, ó sì wí pé lóòótọ́ ni mo wí fún yín pé ọ̀kan nínú yín yóò fi mí hàn. Yóò fi mí hàn. Praise the Lord. Hallelujah. Àwọn aláwo gbọ́dọ̀ wọn ni wọ́n ní bí ẹ̀rọ bá gbọ́dọ̀ ọ̀kú rẹ̀ tí wọ́n ní yóò ti rẹ̀. Àgbẹ̀rẹ̀ tí yóò hàn ní àbí yóò. Yé ẹyẹ wo àwọn tá a bá wà ní ogbó tá a bá wà bí oko tá a bá wà lóko wà bí. Bóyá àwọn ṣiṣẹ́ tàbí àwọn ọmọ ogun tí mọ́tò wà ní kọjá lọ ẹ máa gbọ́ tí mọ́tò wà ní kọjá lọ tí ayé kọ̀ọ̀lẹ́sà tí mọ́tò wà ta pa ọ̀dún mọ́tò kà pé àwọn yóò ṣe ọ̀pọ̀ ni ta ló di rírí sẹ́yìn di rírí tí mọ́tò bá ta pa tí àwọn ẹyẹ tí mi lákòókò wọ́n ṣe kí ni wọ́n fà mí ó rò pé kọ́ra ìwúrí ọ̀hún lórí èsì ìjẹ́lọ yóò pè kí ní ṣe kí ni níta àkọ́rí rẹ̀ aleluya màmá bàbá tí wọ́n bá dájọ́ kú ìfòyè láìpẹ́ yóò ṣe kí ni ọgbọ̀n ó lè ní ká yín mọ́lé ẹ sàmì dáadáa ẹ ní ló bu olù olè ẹ̀mí olè ara kò ní lọ́dọ̀ yìí tí olè bá kọlẹ̀ yọ mọ̀ pé ojú ọ̀rọ̀ ọmọ alága kí mo lójú ọ̀rọ̀ wọn ṣe kí wọ́n sọ òkè lágbájá àkọlẹ́ àti ọ̀gbìn àbúrò wa pa ọ́ kó tó di ọjọ́ ọmọ alága púpọ̀ kí mo ní bá ṣe nǹkan mú Jésù nípa tó lọ gbàdúrà lọ tí òkú sì fi lọ sí ẹgbẹ́ pẹ̀lú bí ìwé ẹ̀jẹ̀ ikú rẹ̀ ò lè jẹ́ lásán lórí ayé ẹ sàmì dáadáa kò lè jẹ́ lásán lórí ayé wa bàbá yẹn ṣiṣẹ́ kò ṣiṣẹ́ láàbọ̀ odidi ló ṣe kí ni rí odidi ló ṣe kí àkókò kan wá tó láti Jésù má gbélé rẹ̀
ẹ máa gbọ́ àwọn kan wá dìde wọ́n wá pé adé òfin àwa àdámọ́ láàrin àwọn èèyàn yìí àṣekínní àdámọ́ olókè kéré jùlọ láàrin gbogbo àwọn ọmọlẹ́yìn rẹ̀ olókèrè gbèdéṣe olókèrè jù aṣọ ìrẹ̀lẹ̀ ẹ̀mí ìrẹ̀lẹ̀ ìgbésẹ̀ ìrẹ̀lẹ̀ ètò ìrẹ̀lẹ̀ ìṣù tí tó ń ṣe nílé ìbẹ̀rẹ̀ lára bàbá lórúkọ Jésù kò ní sọ ìròyìn lọ. Ẹ sàmì dáadáa. Inú ló pè é, aṣọ kí ló pè é. Ẹ̀mí kí tó ní, ìgbésẹ̀ kí tó ní, kò ní mú ayé. Ẹ sàmì dáadáa. Ẹni lẹ́fà ti fẹ́ jogún kí mo sọ yìí. Ìgbésẹ̀ tẹ́ẹ̀mì, aṣọ rẹ̀ ni, aṣọ kí ló pè é. Ìyẹn ni pé ohun gbogbo níwọ̀n tó wà, kò tó wọn sí. Ẹ̀mí kí ni? Ẹ̀mí ìrẹ̀lẹ̀, ẹ̀mí ìrẹ̀lẹ̀, ó di mélòó? Ìwà akẹ́kọ̀ọ́ ni ìwà rẹ̀ onímọ̀ fún mi pé dájúdájú ọmọ ọlọ́rọ̀ rẹ̀ ti gbé ìdènà sí i. Ó ní fún Jésù òfin ní kékeré. Àwọn ọ̀rọ̀ àlùfáàṣá sí àwọn ilé òwe, àwọn ìlú kàkàkàkà, àwọn ọ̀ṣọ́ ẹ̀ka máa wọlé ẹ̀ka ní. Ṣé ẹ lọ pé kíníkan ṣoṣo àwọn nǹkan méjì àwọn àkọ́ yìí ẹ̀ẹ́dẹ́gbẹ́ ni àmì ẹ̀dùn tó wọ́n bá wa nílé babaláwo orí ayé tó gbé ọmọ náà láti kéde kù láti àbẹ̀fọ́mà mọ́ ọdún gbogbo ọba tó gbé láti sákàkà rẹ̀ ó sì wáyé mọ́ ọba mílíọ̀nù adáǹsì tó sì wáyé mọ́ ọba mílíọ̀nù babaláwo pásítọ̀ wà gbọ́dọ̀ bọ́ èmi kí n gbọ́dọ̀ bọ́ ọlọ́run tó ṣẹ̀dá ayé ní ọgbọ́dọ̀ sí kéde ní ẹbí bá gbọ́ kò sí ìbò sí nígbà tó wà pé ẹ bá rí mi náà bẹ́ẹ̀ wọ́n fún mi kò sí dẹ́kun náà ẹ̀ ní ẹ̀dá ìrọ̀lọ́pàá àmọ́ ọlọ́run wa ni ọkọ̀ tí ní ọ̀pọ̀lọpọ̀ bá wà mẹ́ ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rọ yóò lè dàrú ẹ sàbẹ̀ dáadáa. Mọ̀ kí gbogbo ọ̀la ń gbìyànjú là ń sapá pé irú eléyìí ọ̀pọ̀lọpọ̀ tí ọwọ́ wa wáyé ṣùgbọ́n lẹ́yìn àti ẹ bá ti wá lórí ọ̀fẹ́ láti borí eléyìí aṣọ rẹ̀ ẹ̀mí rẹ̀ ìwà rẹ̀ ẹ̀fì fún ìyókù tí ìta ti ní ìtẹ̀tẹ̀ múṣẹ ọ̀rọ̀ yóò ní dàrú ẹ sàmì dáadáa ìwà kí mo pè é ẹ̀mí kí mo pè é aṣọ kí mo pè é lára ta ní ní ẹ̀dì lára mi ẹ̀rí pé lára mi ẹni ọwọ́ sí mi ẹni lára mi ńlọdókò yóò dára fún yín ẹni aṣọ rẹ̀ lè lára mi ẹ̀mí rẹ̀ lè lára mi ìwà rẹ̀ lè lára mi lórúkọ Jésù bẹ́ẹ̀ ni ó rí mo ní yóò rí bẹ́ẹ̀ lórúkọ Jésù mo ní yóò rí bẹ́ẹ̀ bàbá Jésù olùgbàlà ó gbìyànjú ṣùgbọ́n aṣọ rẹ̀ lè ìwà rẹ̀ lè ẹ̀mí rẹ̀ lè àdára dídá àdára dídá nítorí kí Jésù ṣe lásán lórí tánẹ́rì aṣọ rẹ̀ lẹ̀ ẹ̀mí rẹ̀ lẹ̀ ìwà rẹ̀ lẹ̀ àdára dídá sí ẹ wo Bíbélì ẹ bá ń ṣe ra kà ẹ bá wọn ṣe pé ẹsẹ̀ mẹ́ta tẹ̀lé ara wọn yes ẹsẹ̀ kan náà wọ́n ṣe kà. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ń wo ara wọn lójú. Wọ́n ń ṣiyèméjì. Ṣé ẹni tí ó ń wí? Ṣé ẹnìkan lókun sí àyà Jésù? Ọ̀kan nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Ẹni tí Jésù fẹ́ràn. Nítorí náà ni Símónì Pétérù ṣàpẹẹrẹ sí i. Ó sì wí pé fún wa ẹni tí ò ń sọ. Ẹni tí ó lókun ní àyà Jésù wí pé. Ṣàpẹẹrẹ Bíbélì sọ̀rọ̀ bẹ́bí ó ní kó ṣàpẹẹrẹ irú ẹni tí ó ṣe tí ó wà náà ní jẹ́ ẹni náà ní méjì náà wọ́n ní àti wí fún wa àti ṣàpẹẹrẹ ọmọ ìyá kan náà ní ṣe praise the Lord ó ní sọ fún wa Jésù ó ní Jésù ó ní wí fún wa jẹ́ àmọ́ irú ẹni tí ó ṣe tí ó bí ọ̀nà sẹ́ni pé gbogbo wọn àwọn ọmọlẹ́yìn àti Jésù sẹ́ni pé gbogbo wọn wọ́n ń sákàtà wọn fẹ́ kí ikú Jésù ọ̀jẹ́ lásán ní wọ́n bá ṣe ẹ̀ka Jésù mọ́gi wọn fẹ́ kọ́wọ́ láti ọ̀dọ́ tàbí látọ̀dẹ̀ àwọn tí ń tẹ̀lé Jésù.
wọ́n wà jẹ́ tó tẹ́jẹ́ sí lọ́dún èyí wá sí pé látàgbà kẹ́ńdọ́ jẹ kẹ́ńdọ́ mu ní èkó tẹ́gẹ́rẹ́ ẹni pé èèyàn sọ̀rọ̀ gbogbo ẹ̀yin màmá bàbá tó ṣe pé ntọ́ bá ṣe yé lógún ọdún ẹ bá ti délé ẹ bá ti rí èèyàn àbí kẹ́ ẹ túlẹ̀ kẹ́lẹ́ pé ẹ fẹ́ ara yé irú èèyàn bẹ́ẹ̀ ara rẹ̀ ní ṣégede ara rẹ̀ ní tàn wọ́n ní èèrà ṣégede rí ọ̀fẹ́ kókó òdìlú ọ̀rọ̀ yóò ní dáadọ́ ẹ̀sà dáadáa. Ẹlẹ́yìn ń fà pẹ́rẹ́ yé wa pé ènìyàn inú ènìyàn ṣégede rí inú ènìyàn jìn inú ènìyàn lé ọlọ́run nìkan lẹ́lẹ́ bọ̀rọ̀ yín lé lọ́wọ́ tí ò ní ṣégede tí ò ní dáyà ọ̀rọ̀ yìí ò ní dàrú ẹ̀sà mi dáadáa ètò wa pàdé. Ó ní wọ́n sàkàwé wífún wa wọ́n sàkàwé Jésù náà wà lẹ́gbọ́. Ebi orí oúnjẹ láwà yìí wọ́n ní bẹ́ẹ̀ ni ó ní ẹ̀sìn tí mo bá mú ọwọ́ mi tí mo gbó oúnjẹ tí mo gbé sí lẹ́nu òun náà lẹ́nu yóò fi mí hàn òun náà sì fẹ́ jókòó. Mama, ẹ bá ń ka Bíbélì, yes? Ẹ kà wá sálẹ̀. Jésù dáhùn pé, òun náà ní ẹni tí mo bá fi òkèlè fún nígbà tí mo bá fi rún. Nígbà tí ó sì fi rún tán, ó ti fún Júdásì Ìsíkáríótì, ọmọ Símónì. Ó ti ṣe kí ni rí? Ó ti gbẹ̀bí àbí? Òṣùwà. Ìbẹ̀rẹ̀ bá nígbà tó bẹ̀rẹ̀ pé sàpẹrẹ wí fún wa pé ká lè ní òbí ọ̀rọ̀. Ẹni tí wọ́n lẹ́kọ̀ọ́ bá pẹ̀lú omi tó ti wà ní láti fi há the hell lóde gbé lóde. Ayé òní wo ni? Ayé òní gbé ṣubú. Ó ti gbé the hell at last the hell lóde. Ọ̀dà náà ó ti dójú ẹ̀ lẹ́nu. Ẹni tí ó fi nílà báyìí níṣẹ́ náà ni wọ́n sọ ẹ̀. Máa mú kèrè ọba ìṣèlú ṣe àkọ́kọ́ sí pé lú àpáyé ní ẹgbẹ́ ni bàtọ́ bẹ́ẹ̀ gbọ́ òkèlè kíláàsì rí. Ọlọ́gbọ́ èyí ó gbàjẹ́ ẹnu ní bọ́ tí òkèlè ó ṣègbè rí. Ṣé pé gbogbo àpẹẹrẹ tí ẹ ṣe lájọ pé iye rẹ̀ ò ṣègbè rí iye rẹ̀ ò sí. Ẹni rẹ̀ ń fi òmùú. Ẹ̀nẹ́ tí ó bìí sí ogun abínú ẹni ò ní borí yí. Màmá, bàbá, bá yẹ ṣe rí rẹ̀ bọ́ àlọ́ ṣẹ́gínì rí. Àfikà múra bí gírígírí kí mo ní àlọ́ ṣẹ́gínì rí. Bẹ́ẹ̀ bá dáṣọ fọ́kà, kò ní ó wọ́n ṣe bí ó ṣẹ́gínì rí. Bẹ́ẹ̀ fún yẹn pẹ́ fún ọ̀fẹ́ ò ṣẹ́gínì rí. Kò lè fẹ́ ṣe bà fún kọ̀fẹ́, ní kọ̀fẹ́ ó ṣe ní ṣẹ́gínì rí. Ẹ̀yin ni kẹ́ ẹ ṣẹ́gínì rí. Kẹ́ múra káwọn tá ṣe ikú Jésù ọ̀dẹ̀ tí lásán lórí ayé rí. Ẹkún ọkọ̀ kí èèyàn méjìlá jókòó kí Jésù sì kẹtàlá. Ọmọ ìgbẹ́ àní ẹni tí ó fi mìíràn tí ó fi pa ní ilẹ̀ ní ẹnìkan sì wá dìde nígbà tó dára ẹ̀rọ. Ó ní ọba oníṣàpẹrẹ ní ìgbé ọmọ. Ká lè mọ lóòótọ́ ká lè mọ ní òmíràn. Ká lè máa alágbàgbà pé ẹsẹ̀ oníṣàpẹrẹ járí. Sẹ́nu pé orin táwọn ọmọ yìí kọ ló mú mi tẹ́ ìwà sùn lórí. Hallelujah. Jésù Kristi mọ ìwà sùn mo ṣe lẹ́kọ̀ọ́ ní mo ṣe yìí o. Ìta ti lọ́wọ́lọ́wọ́ èyí ti fi wá ìwé òṣèlú ní ọlọ́run ìlú ọ̀rọ̀. Ọlọ́run ni mo ṣe kalẹ̀ ọ̀tọ̀ mi tí mo ṣe àmọ́ orin wọn ló bí àbí ló fún mi ní tọ́pìkì tí wàá ṣe gbé. Hallelujah. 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 Nípa ti ìlú òbí mi. Ìyàmọ̀ra. Kí mo ní ká sí? Àmọ̀ra. Jésù ò lè fẹ́ láti lórí mi. Nínú ìdílé ọ̀kan, èkú Jésù ò lè fẹ́ láti lórí mi. Ọba tó tún fẹ́ ṣe ìyẹn ló ṣe tí ò lè ṣe tí ò lè ṣe. Èyí láti orí ẹ̀yẹ mọ́ bẹ́rù. Ẹ mọ́ bóyá. Kí mo ní ẹ bá ṣe? Sẹ́ni tí ẹ bá tún bẹ́rù, tí ẹ bá tún bóyá, ní ọwọ́ agbára tí ó ṣe ní ilé wa bọ́ àmọ́ tó ti gbàgbọ́ pé yẹ́sì ní ìfà ní yóò ṣe gidi ọlọ́gbọ̀n yóò ṣe ọ̀rọ̀ yóò ti dáyọ̀ ayọ̀ yóò ti kọ́ Júdásì
lẹ́yìn tó ṣe lẹ́yìn òkú ọgbà gbogbo ìdílé rẹ̀ lọ́pàá rẹ̀ kí mo lọ sí ohun gẹ́gẹ́ fúnra rẹ̀ ó kọ ọ̀yọ̀ màmá ó kọ àwọn ọmọ àṣírí àbọ̀ ọmọ ó kọ aya àṣírí àbọ̀ ọmọ ó ti kára rẹ̀ ojú ọ̀gbọ̀n Jésù náà kò pàdé tọ́bẹ̀ sójú ọ̀nà ẹsẹ̀ lórí ojú ọ̀nà tí kò lò kò lẹ́jẹ́ lásán sí nínú ara ẹ̀mọ̀ ọ̀gbọ̀n gbọ́dọ̀ bí ìlú tọ́bẹ̀ sí ojú ọ̀nà ẹsẹ̀ lórí ojú ọ̀nà tọ́bẹ̀ sí ojú ọ̀nà ẹsẹ̀ lórí ojú ọ̀nà tí kò lò kò lẹ́jẹ́ lásán lórí ara lórí ayé praise the Lord hallelujah hallelujah ẹ̀yin bàbá ẹ̀yin náà wọ́n sọ wọ́n yóò bá tọ́bẹ̀ sí ojú ọ̀nà ẹsẹ̀ lórí ojú ọ̀nà tí kò lò kò lẹ́jẹ́ lásán lórí ayé tọ́bẹ̀ sí ojú ọ̀nà ẹsẹ̀ lórí ojú ọ̀nà tí kò lò kò lẹ́jẹ́ lásán lórí ayé mi gbogbo ẹ̀yin màmá ẹ̀yin ọlọ́mọge ẹ̀yin màmá wa kéékèèké ẹ̀yin náà ẹ̀jẹ̀ gbogbo yín papọ̀ torí ẹ̀yin náà ti di lórúkọ Jésù ẹ̀jẹ̀ yàtọ̀ kókó òjì agbára òjò Jésù olúwa wa ẹ ti tẹ́wọ́ yín Jésù tọ́bi sí ojú ọ̀nà ẹsẹ̀ mi ojú ọ̀nà tọ́bi sí ojú ọ̀nà ẹsẹ̀ mi ojú ọ̀nà tí kù lè òfin jẹ́ lásán lọ́wọ́ tọ́bi sí ojú ọ̀nà ẹsẹ̀ mi ojú ọ̀nà tí kù lè òfin jẹ́ lásán lórí ayé mi ọjọ́ ìṣọ́nà àdúrà bẹ́ẹ̀. Tí máa ṣètọ́jú àkọ́kọ́ àwọn ọmọ rẹ̀ olúwa gbogbo àwọn ọmọ tó ti lù mí jáde lórí ìdẹ̀rọ̀ tọ́wọ́ sójú ọ̀nà fẹsẹ̀ wọlé ojú ọ̀nà tí kù lòun tó dédé lásán lórí ayé wọn. Ọyà àdúrà bẹ́ẹ̀. Ọyà Jésù ní máa lọ́dún tó ọ̀rọ̀ àti ìfọ́nù ìṣẹ́ tó ń bọ́ lẹ́yìn lórí ìgbé ọ̀rọ̀ àti ọmọ tó ti wà jáde lórí bẹ́ẹ̀ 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 lórí lórúkọ Jésù láti ṣẹ́jú lọ láti wákàtí lọ agbára ìgbèrè máa tí àwọn tẹ́lẹ̀ béèrè tí òbí ṣe é ṣe mú ayé nínú ayé àwọn ọmọ yín ọ̀yà wọlé lórúkọ Jésù ọ̀yà wọlé o ọ̀yà wọlé ọmọ lọ wọlé ọmọ lọ wọlé ọmọ lọ wọlé ọmọ náà lọ ògbóni fọlọ lókè ọ̀rọ̀ múlò ògbóni fọlọ lókè ọ̀rọ̀ Jésù Kristi Olúwa wa Jésù Kristi Olúwa wa lọ́jọ́ òní máa ráyọ̀ níta àwọn títọ́ tọ́lọ̀ pé lọ́jọ́ òní máa ráyọ̀ níta pẹ̀lú ìgbàgbọ́ wa lọ́jọ́ òní máa ráyọ̀ níta lọ́jọ́ òní máa ráyọ̀ níta. Lọ́jọ́ ní kò ṣe o, orí àlọ́run ayọ̀ nígbà lọ́jọ́ ní máa ráyọ̀ nígbà. Ṣàánú fún wa pápá ọ̀run lọ́jọ́ ní máa ráyọ̀ nígbà. Lọ́jọ́ ní máa ráyọ̀ nígbà. Aláṣẹ ìgbàlà wa lọ́jọ́ ní máa ráyọ̀ nígbà.
Lọ́jọ́ òní máa láyọ̀ nígbà. Ẹ̀ka ibi kò ṣe òun torí ọlọ́run ayọ̀ nígbà. Lọ́jọ́ òní máa láyọ̀ nígbà. Ẹyọ̀bọ̀ tó ti náà rè Olúwa gbogbo alákàtò ní iṣẹ́ rẹ̀. Ogun kí mo pè ní. Ẹgbẹ́ torí pé yóò ṣòro. Àjọ gbàdúrà yìí ni kí mo lájọ sí. Ní ìfowópamọ́ ìlú máa ń ṣe dáadáa. Mo jẹ́ ìwé inú máa ń bí wọn. Ogun òfin lọ sí lójú ọ̀sán. Alẹ́ ni wọ́n lọ sí kíni. Alẹ́ wọ́n lọ sí wọ́n sì gbé aláìlérè. Aláìmọ̀ sí ìrẹsẹ̀ lọ. Ìrẹsẹ̀ lọ. Ogun kí mo pè ní. Èmi lẹ́kọ̀ọ́ dùkú fọ́ báyìí. Èmi wà lọ sí. Kí mo ní mo ṣe? Èmi wà lọ sàgbé. Àkáàtó bá ti rẹ̀ àmọ́ ìdájọ́ pẹ̀lú ìgbàgbọ́ lórúkọ Jésù ẹnu sẹ́yìn ọlọ́wọ́ ṣẹ̀fọ́ alápàá. Pẹ̀lú ìgbàgbọ́ ibi Olúwa nítorí pé agbára rẹ̀ kárí ayé sí alágbára jù. Gbogbo alákàtò lórí ọ̀rọ̀ ayé rẹ̀ lórí ọ̀rọ̀ sẹ́yìn lórí ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi. Àkókò tó Olúwa tàwárí ìjẹ̀kùn ayé kọ́yà fún abẹ́rẹ́. Ọgbà alátakò, alátakọ́lá, nínú ajé Olúwa ẹni Olúwa ẹni ẹgbẹ́ Olúwa ọdún kọ́lá ayé ìlú lójútù. Ẹni Olúwa ọdún kọ́lá ayé ìlú lójútù. Ogun alátakò tí ò jẹ́ kí ọ̀rọ̀ ayé ìlú lójútù. Ẹ sọ fọ́lọ̀ ní wákàtí pé Olúwa wáṣẹ́ fún wa. Ọya dojú ìjà kan wọ́n fi lè ní sinmi. Ọya àdúrà orúkọ Jésù. Orúkọ ńlá Jésù. Agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Agbára ìlú náà gbọ̀fẹ́ wa. Lórí ìṣẹ̀dá gbogbo àwọn èèyàn ọ̀yà gbọ̀fẹ́ wa. Ọlọ́run tó gbé ìṣẹ̀dá yìí tó gbèrò láti lo oyún ọlọ́ tí ń bẹ láàyè síbẹ̀ tí ọ̀dẹ̀ kí ọ̀tá ọ̀pá yìí tí ọ̀dẹ̀ kí ọ̀tá ọdún yìí bolẹ̀ tí ọ̀dẹ̀ kí ọ̀tá ọsọ yìí di aláàbò ara tí ọ̀dẹ̀ kí orí yín gbàgbọ́dẹ̀ tí ọ̀dẹ̀ kẹ́ ẹ̀yà wọlé kẹ́dẹ̀ ní rí gbogbo láàrin ọjà. Ọlọ́run á ní ọ ṣe adúgbò rẹ ká àkàsáwá sí ọ tó ọgbà fún àwọn èèyàn yìí tó dé kí ogun ayé ogun èṣù kó sáyé wọn bí òṣèlú wọn ọ̀yà gbà ọ̀pẹ wa. Gbà ọ̀pẹ wa. Gbà ọ̀pẹ wa. Gbà ọ̀pẹ wa. Ayẹyẹ tító Olúwa bàbá mi. Ọlọ́run gbogbo ayé. Ẹ̀jọ̀ gbogbo wa. Ọ̀rọ̀ tí wọ́n tó ọ̀rọ̀ kò lè máa ní Olúwa. Ẹ̀jọ̀ tóbi. Ìṣẹ̀dá tó péye ó, òlàkí ó tóbi. Ìṣẹ̀dá tí ń ṣàánú yín, òlàkí ó tóbi. Ìṣẹ̀dá tó dín gàgà tí ò jẹ́ kí ogun ọ̀tá ogun èṣù tó borí ayé yín, òlàkí ọ̀yà kẹ̀kẹ́ wa. Àkíyọ̀ ọba ńlá
gba ọpẹ́ wa. Ọlọ́run tí ò jẹ́ kí ọba yín owó, Ọlọ́run gba ọpẹ́ wa. Ọlọ́run tí ò jẹ́ kí ewúrẹ́ àgùntàn ìsàkúsà kọ́wọ́ ní ọba yín, Ọlọ́run gba ọpẹ́ wa. Ẹ̀mí mímọ́ gba ọpẹ́ wa. Nítorí pé ẹ wá péjọ nínú àgọ́ yìí láàárọ̀ yìí, ẹ wá sìn Ọlọ́run. Ìṣẹ̀dá náà ọ̀yá máa ń ṣe. Nínú oríire ọ̀yá máa sáré. Ọ̀yá sáré. Ọ̀yá sáré. Ọ̀yá sáré. Ọ̀yá sáré. Ọ̀yá sáré. Gbogbo okun alátakò lórí ìṣẹ̀dá ayé tí ò ní bí ó sáré. Iná jó wọn. Iná jó wọn. Iná jó wọn. Ẹ̀mí yóò gùn. Ẹ̀dá láàfíà. Ẹ̀dá rámáyé. Ibi òní báyé. Gbogbo okun alátakò lórí ayé àwọn ọmọ ẹni tí ò lè jẹ́ tí ò lè jẹ́ wọ́n débi ògbó débi ìṣeré bàbá bínú. Ẹ̀mí mímọ́ ọ̀yá bínú sí. Gbogbo ní fọlọ́ lókè wọn. Okun alátakò lẹ́nu iṣẹ́ yín ọ̀yá wọlé lọ. Nínú ìdílé yín ọ̀yá wọlé. Lẹ́nu iṣẹ́ yín ọ̀yá wọlé. Ọ̀sẹ̀ tẹ́ kò sí abẹ́rẹ́ lọ́la gbogbo yín láyé yín ọ̀yá tọ̀. Iṣẹ́ yín ọ̀dà sí rere. Rere iṣẹ́ yín ọ̀dà sí. Ayọ̀ iṣẹ́ yín ọ̀dà sí. Ìbùkún iṣẹ́ yín ọ̀dà sí. Ìgbéga iṣẹ́ yín ọ̀dà sí. Bẹ́ẹ̀ ni ó rí o. Gbogbo ìfọ̀lọ́ lókè ọ̀run. Okun alátakò lẹ́nu iṣẹ́ rẹ̀ sẹ́ ọ̀yá kan lẹ́nu sẹ́. Bàbá bá sẹ́kù lọ́wọ́. Gbogbo ìfọ̀lọ́ lókè ọ̀run. Lọ́dọ̀ wa ẹ̀rọ ọlọ́pọ̀ sáré ìdíjọ́ fún ẹ̀mí máa gbogbo èyí wọ́n. Nínú ayé ìfojú òde fún ayé. Ìdààmú àti wàhálà òde dé báyìí. Lọ́run tí máa rẹ̀ lọ́wọ́ rẹ̀ lọ́wọ́. Agbára jíde yóò gbé yín lórí. Ìmáyé ọlọ́run lórí ilé ọ̀rẹ́ àtìyàwó àtàwọn ọmọ ẹ̀mí lé bàjẹ́. Lórúkọ Jésù ẹ̀mí lé bàjẹ́. Ìbànújẹ́ ó gbélé ọ̀pọ̀ kò ní kó ní ìjọ. Ọlọ́run tí máa tọ́jú ìfẹ́ wọn. Ìgbésẹ̀ yín kò ní bí ayé nínú. Ọ̀rọ̀ yín yóò sì dáyọ̀. Bẹ́ẹ̀ ni yóò rí o. Ọlọ́run ti rí bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ wa yẹ tẹ́wọ́ ẹ lọ ṣe rere. Ẹ ga. Ẹ̀mí rámáyé. Òkè lẹ́yìn lọ. Ẹ̀mẹ́lò ẹ̀mí. Àbújá òde bá yín. Àbújá òde dé bá yín. Ilé tẹ́lá rẹ̀ sí ọyẹ máa tẹ́wọ́ gbà. Ọyẹ tẹ́wọ́ gbà. Ọyẹ tẹ́wọ́ gbà. Àwọn tó wà ní dènà wọ́n rí ire wọn gbà. Èyí tẹ́ wàá tòsí ẹ̀rí lè yín gbà. Lórúkọ Jésù bẹ́ẹ̀ lórí. Ológo ni fọlọ́ lókè ọ̀run. Ẹ̀yin ọmọ yìí, ẹ̀yin ọmọ wẹ́rẹ́ akọrin, ìgbésí Jésù òde dásòkò lórí ayé yìí. Ìgbìyànjú Jésù lórí ayé ẹ̀ kọ́kọ́ wa kò lè dásòkò. Bàbá Jésù olùgbàlà, ó gbìyànjú àbí ó gbìyànjú. Tọ́wá sí pé gbogbo wa la bá gbàgbọ́ pé Jésù gbìyànjú. Tọ́ba ṣe pé gbogbo wa la bá ní ìgbàgbọ́ nínú tani nínú Jésù. Kò sí tó lè dí èmi àti ẹ̀mí lọ́wọ́ láti gbé kámẹ́lì ṣe tí o gbọ́ Ọlọ́run fẹsẹ̀ láyé láti kẹsì. Hallelujah. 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 Kò sí ohun tó lè fà wá sẹ́yìn. Kò sí ohun tó lè gbé wa ṣubú. Kò sí ohun tó lè la kàrá lókàn àyà wa. Yóò wá sọ fún wa yìí pé ìtẹ̀lé tó fi ẹ̀mí síbẹ̀ ẹ̀mí wa síbi káwà ilé àgbọ̀dọ̀ bá sí àfi ẹni tí ń bẹnu ayé tí ó ní káàkiri. Òun yóò wá sọ̀rọ̀ sí ayé pé ẹni tí yóò ní bùgbé
mẹ́wàá tó wà sí alẹ́ pé tí mo fẹ́ kọ́ ọmọ ṣe rè tí àwa náà wà á pé tiẹ̀ náà láàmú ṣe àjẹ́ pé ọ̀rọ̀ bá ń gbà àjẹ́ pé òye ẹni tó fi ẹ̀mí sí ẹ̀mí wa àjẹ́ pé òye àlàyé ọ̀rọ̀ òfin kẹ́kẹ́ tó lọ́kàn wa òye wa tó àjẹ́ aláàbọ̀ ẹ̀kọ́ ẹni tí ọ̀mọ̀ tó máa ẹni tó fi ẹ̀mí sí ọkàn àyà rẹ̀. Hallelujah. Wàhálà tí Jésù ṣe lórí ayé ẹ̀mí àtẹ̀yẹ kò lè dá sẹ́kún mọ́ wa lọ́wọ́. Kò lè dá sí ìbànújẹ́ mọ́ wa lọ́wọ́. Jésù ṣiṣẹ́ takuntakun tí ìṣẹ̀dá ènìyàn lè ṣe ọmọ sọ pé òun ṣe mọ́. Bàbá Jésù Olùgbàlà ó ṣe iṣẹ́ takuntakun tí mọ̀lẹ́bí àti ará ò lè ṣe fún wa, fún èmi àti èmi ní gbogbo ìsapá àti akitiyan tọ́tọ́tọ́ yẹ yọ́sà ẹni lọ́ba sáfọ̀nà ẹni àkókò yìí ló kọjá lọ ìyè ò lè fò ní ẹni bá ti jí bàwẹ́ pé ẹ̀yẹ sáré kọ́ bá bìjà ẹni ìyè ò lè fò ní ẹ bá ti jí bàwẹ́ ẹ̀ṣẹ̀ ló wọ́n dùn lórúkọ Jésù ìyè ò lè fò wá ní. Bàbá Jésù Olùgbàlà ó ṣiṣẹ́ takuntakun ẹni tó tó iṣẹ́ ṣe ẹni tá a gbéṣẹ́ lé lọ́wọ́ ẹni tí àyà àti òye rẹ̀ àti ìmọ̀ àti ọgbọ́n rẹ̀ tó gbé iṣẹ́ tá a gbé fún tó sì ṣe tó wá di aláṣeyọrí. Ìgbà tí bàbá yìí di aláṣeyọrí èmi àti ẹ̀yin hallelujah. Ó fẹ́ kí èmi àti ẹ̀yin káwa náà ní àṣeyọrí àti àṣeyege irú sí àṣeyọrí báyìí kálọ̀bà àti ọ̀dọ́ rẹ̀ láti ṣe lé láti ṣe lé praise the Lord. Ó béèrè ìlànà gbogbo akitiyan tọ́tọ́ tó yẹ gbogbo ìfaradà tọ́tọ́ tó yẹ gbogbo ìgbésẹ̀ tọ́tọ́ tó yẹ kò sí ohun àbàwọ́n kan kéńkéné ta lè kan Jésù dára pé ìbásí bóyá ìbáṣe débí bóyá ìbá parí ẹ̀ síbí bóyá ibi ìlú ọba ti dúró bóyá ìbá ti ṣe débẹ̀ bóyá ìbá ṣe tayọ ọbẹ̀ bóyá Jésù ọba ṣe tayọ ọbẹ̀ ọba ṣe pé ó ṣe tayọ ọbẹ̀ ni ayé òdì bó ṣe rí nevertheless ẹni tó bá lè wú ìwé ìròyìn náà àti pé ẹ̀mí tọ́lọ̀ ń fún ọ̀tọ̀ tí wọ́n ní kọ́kọ́ fi ṣe ọ̀tọ̀ méjì bí ṣe ní tí o fi ń ṣe ẹ má bá jẹ́ ní wọ́n bá sọ ẹ bẹ̀rẹ̀ kẹ́kẹ́ ní oṣù ní sọ̀jọ̀bọ̀ ọlọ́run iṣẹ́ tí Jésù wá ṣe lórí ayé ẹ̀mí àtẹ̀lé kò ní dá sásán lórúkọ Jésù mo ní kò ní dá sí asán ògbó ní fọ́lọ́ lókè ọ̀rọ̀ ẹ mọ̀ pé bàbá Jésù Olùgbàlà nígbà kan parí iṣẹ́ náà inú ọlọ́run yọ sí pé ní Jésù kí ọlọ́run ó ní káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere ó ní bọ́ sínú ayọ̀ Olúwa ó ní káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere ó ní bọ́ sínú ayọ̀ Olúwa. So irú èyí ni àwa náà a fẹ́ gbọ́ lẹ́nu Jésù nígbà tí ọba gbọ́dọ̀ ẹ̀fẹ́ fáwọn náà ti rí tábà dọ́dọ̀ rẹ̀ ó yẹ kí àwa náà gba káàbọ̀ ọmọ kí mo pè ní ọmọ ọ̀dọ̀ rere bọ́ sínú ayọ̀ Olúwa. Èèyàn mélòó ni wọ́n á lé káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere lónìí bí ó ṣe afẹ́ àbí ayé ó wáyé yìí ọ̀gbọ̀n ní gbé wa lọ ẹ sàbí dáadáa ohun ayé yìí ò ní sọ wá nù mo ní ohun ayé yìí ò ní sọ wá nù olórí wa nígbà táwọn ní Haúsá ó ní àwọn pàdé lọ́jọ́ kan ọjọ́ ayọ̀ lọ́jọ́ yẹn àwọn pàdé lọ́jọ́ kan ọjọ́ ayọ̀ lọ́jọ́ yẹn tí a bá lè pàdé lọ́jọ́ tá a bá rí ìpàdé ní ọjọ́ tí ìpàdé ìbá wáyé gbogbo àwọn tó ṣiṣẹ́ tó Jésù lẹ́yìn ọdún ayọ̀ yóò ṣe kéde. Màmá bàbá àwọn tí wọ́n bá ṣaláì gbọ́ràn bí o ya ìwé bí akọni wa ó ní àwọn tó lè ṣaláì gba Jésù gbọ́ àwọn yẹn á sọ ẹkún lọ́jọ́ náà
báwo ni a ti fẹ́ kẹ́kọ̀ọ́, báwo ni a ti fẹ́ sọ, báwo ni a ti fẹ́ sọ̀rọ̀ tí ohun ayé yóò ní bàbá kó ló fẹ́ tàbí. Àwọn tó bá ṣaláì gbọ́ ẹnu tèmi kọ́kọ́lẹ̀ ti gbọ́ ìwé mímọ́ sọ pé ẹ̀kọ́ ni wọ́n sùn lọ́jọ́ náà. Ọ̀pọ̀lọpọ̀ oníwàásù sọ pé lọ́jọ́ yìí ọjọ́ ayọ̀ yóò wà, lọ́jọ́ yìí ọjọ́ ẹ̀kọ́ yóò wà. Ẹ̀yin màmá bàbá tí ń gbọ́ mi mọ̀ ní bá wọn sọkún. Lórúkọ Jésù ní bá sọkún o. Bíbélì ti sọ ti pẹ́, Bíbélì tá a gbé lọ́wọ́ ìtànkà tí èmi àtẹ̀yẹ tá à ń jọ ń kà. Kì í ṣe pé lónìí nìkan láti ń kà, kì í ṣe pé ìwé ìjẹta ní àbí ìwé ìjẹun, kì í ṣe pé ìwé ìjàmọ̀ ní àbí ìwé ìjẹfà, kì í ṣe pé ìwé ìjẹjẹ ní àbí ìwé ìjẹjọ, kì í ṣe ìwé ọdún mẹ́ta tàbí ogún ọdún tí Bíbélì sì wà. Gbogbo ibẹ̀ ti jókòó yìí, gbogbo wa bá láyé. Abá àti ìgbà fúnra wa ni. Ẹ̀yin ìgbà lọ́wọ́ ẹnìkan, àbí ẹ̀yin ló tún gbé fún àwọn kan ní àwọn tẹ́ gbé fún àwọn ló tún tẹ̀lé rí. Àbí bẹ́ẹ̀ kan lórí. Ní ma bí pé Bíbélì ní ìwé.